dédé àsìkò yìí o, ẹ sì kú gbádùn òpin ọ̀sẹ̀. Ẹ tún káàbọ̀ sórí ètò yín àkójọpọ̀ kókó ìròyìn fún ti òpin ọ̀sẹ̀. Olúwaṣèyí Jọládé oníròyìn. Olórí IPOB sọ̀kò ọ̀rọ̀ sí àwọn agbátẹrù ìṣọ̀kan orílẹ̀-èdè yìí. Nnamdi Kanu, olórí ẹgbẹ́ Indigenous People of Biafra IPOB, ìyẹn ẹgbẹ́ tí ó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira Biafra, ní ọjọ́rú Wednesday ni ó ti sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n ń ṣe agbátẹrù lórí ìṣọ̀kan ìlú yìí, ìyẹn One Nigeria. Bí Kanu, ẹni tí ó fi ara ṣoko sí ẹ̀yìn odi ṣe sọ, ó ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ti wà nínú rádaràda ọjọ́ ti pẹ́, àti wípé kì í ṣe ìlú tí òun lè fi ọwọ́ sọ̀yà wípé nínú rẹ̀ ni òun ti jáde. Gẹ́gẹ́ bí ó ṣe kọ sí orí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ ti Facebook, ó ní nígbàtí Fúlàní ń pa àwọn ẹ̀yà kan tí wọ́n sì tún gba agbègbè wọn lọ́wọ́ wọn, síbẹ̀ ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ fún òun láti rí i wípé àwọn ènìyàn kan tí Ọlọ́run fi ọpọlọ dùn tún sì lè máa sọ̀rọ̀ ìṣọ̀kan, ìyẹn One Nigeria ní orílẹ̀-èdè yìí. Ó ní kódà ó máa ń ya òun lẹ́nu wípé Ọlọ́run tó dá àwọn ẹ̀dá mìíràn tí ọpọlọ wọn pé ṣánṣán náà ni ó dá àwọn ènìyàn mìíràn ní ààbò ògòǹgò. Àjọ CAN fi ẹ̀sùn àbọ̀dè kan ìjọba àpapọ̀ lórí ìpànìyàn ní ẹkùn gúúsù Kaduna. Àjọ àwọn onígbàgbọ́ lápapọ̀ ní orílẹ̀-èdè yìí, Christian Association of Nigeria CAN, ti fi ẹ̀sùn lílọ́wọ́ sí ìpànìyàn tí ó ń ṣẹlẹ̀ ní ẹkùn gúúsù Kaduna kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Èyí nìkan kọ́ o, wọ́n tún fi ẹ̀sùn kan olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ìròyìn ọ̀gbẹ́ni Garba Shehu fún ọ̀nà kébékébé tí ó ń gbà láti yí òtítọ́ padà nípa ìwà àwọn afurasí darandaran tí wọ́n ń pa ènìyàn ní ìpakúpa ní ẹkùn gúúsù Kaduna. Nínú àtẹ̀jáde tí Garba Shehu gbé jáde ní ọjọ́ 21 oṣù tí a wà nínú rẹ̀ yìí, ni ó ti sọ wípé ìpànìyàn náà ní ọwọ́ àwọn olóṣèlú àti ẹlẹ́sìn nínú, ṣùgbọ́n alága CAN ẹni ọ̀wọ̀ Joseph Ayab tako èsì náà. Nínú àtẹ̀jáde tirẹ̀, ó ní àìmọye ènìyàn ni wọ́n ti pa bí ẹni ń pa ẹran ní ẹkùn gúúsù Kaduna, àgàgà ní Kukum Daji àti Goragan, níbi tí ènìyàn 33 ti kú tí àìmọye ṣì wà ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú. Ó wá ní kàkà kí ìjọba Buhari wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ náà, ń ṣe ni wọ́n yí òtítọ́ ọ̀rọ̀ náà po. Ó ní ojúṣe ìjọba ni láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá ọmọ orílẹ̀-èdè, kì í ṣe láti máa gbè sí ẹ̀yìn àwọn kan. Ṣé bí ikú ilé ò bá pa ni tòde ò lè pa ni o? Ọmọbìnrin kan bá olólùfẹ́ rẹ̀ gbìmọ̀ pọ̀ láti pa ọ̀rẹ́kùnrin rẹ̀ àtijọ́. Ìyábọ̀ Julius, tí ó jẹ́ ọmọ ọdún 23, ní ọwọ́ ṣẹ̀kún àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo State Police Command ti tẹ̀ báyìí látàrí pé ó gbìmọ̀ pọ̀ pẹ̀lú olólùfẹ́ rẹ̀ Adédayọ̀ Sunday láti pa ọlọ́kadà Suleiman Azeez. Kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Bọ́lájí Sulaiman, fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rẹ́kùnrin Ìyábọ̀ àtijọ́ ni olóògbé náà. Nígbà tí ó ń tẹ̀síwájú, ó ní Ìyábọ̀ ni ó sọ fún olólùfẹ́ rẹ̀ titun láti pa olóògbé náà, ní èyí tí ò mú rọrùn fún àwọn méjèèjì láti fi ara wọn láì ní sí ìdíwọ́ kankan. Ọwọ́ pálábá wọn ségi nígbà tí Adédayọ̀ àti ọ̀daràn rẹ̀ Jeremiah Monday, tí wọ́n jọ ṣiṣẹ́ ibi ọ̀hún, fẹ́ lọ ta ọ̀kadà tí wọ́n gbà lọ́wọ́ olóògbé náà lẹ́yìn ikú rẹ̀. Ní báyìí o, gbogbo àwọn ọ̀daràn ọ̀hún ti wà ní àkàtà àwọn ọlọ́pàá. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ti lùgbàdì àrùn COVID-19. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí ti lùgbàdì àrùn COVID-19 báyìí o. Gómìnà ọ̀hún fún ara rẹ̀ ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára Twitter. Ó ní ìgbà kẹta nìyí tí òun ṣe àyẹ̀wò àrùn COVID-19, tí èsì àbájáde sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àrùn náà ti wà ní ara òun, ṣùgbọ́n ní báyìí òun ti ya ara òun sọ́tọ̀ tí òun sì ti ń gba ìtọ́jú tí ó péye. Kódà gómìnà Fáyẹmí sọ di mímọ̀ wípé ìyàwó òun náà ti fi ẹ̀jẹ̀ sílẹ̀ fún ìyẹ̀wò bóyá òun náà ti ní àrùn COVID-19 tàbí kò ní. Lórí ọ̀rọ̀ àjọ NDDC, Sẹ́nétọ̀ Akpabio mà ti tún yí ohùn padà o. Mínísítà fún ètò Niger Delta, Sẹ́nétọ̀ Godswill Akpabio, ti yí ohùn padà lórí gbólóhùn tí ó kọ́kọ́ sọ wípé
ìdá 60 ìyẹn 60% àwọn contract tí òun gbé jáde lábẹ́ àjọ tí ó rí sí ìdàgbàsókè ẹkùn Niger Delta NDDC ti lọ sí ọwọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n ní báyìí o sẹ́nẹ́tọ̀ náà ti yí ohun padà. Ó ní ohun tí òun sọ ni wípé ìdá 60% ètò ìṣúná owó NDCC máa ń bá ètò ìlera lọ ní ọdọọdún. Ilé-ẹjọ́ dá àwọn ọkùnrin méjì dúró sí ọgbà àtúnṣe ìwà. Magistrate court tí ó wà ní Yaba ti dá àwọn ọkùnrin méjì Lucky Sunday tí ó jẹ́ ọmọ ọdún 27 tí ó sì jẹ́ awakọ̀ àti Lukman Ogunleye ọmọ ọdún 23 tí ó sì jẹ́ afipákóṣe ohun ẹ̀ṣọ́ ìyẹn furniture maker dúró sí ọgbà àtúnṣe ìwà correctional facility fún 30 ọjọ́ látàrí pé wọ́n jí páálí ẹyin 15. Aláríwísí ìjọba ASP Roman Onuigbe ṣàlàyé fún ilé-ẹjọ́ wípé àwọn ọ̀daràn náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 25 oṣù kẹfà ní òpópónà Arọ́badẹ̀dẹ̀ ní Bàrígà ní ìpínlẹ̀ Èkó nígbà tí àwọn ọ̀daràn ọ̀hún pẹ̀lú ìbọn àti àdá ní ọwọ́ wọn ja ọ̀gbẹ́ni Salisu Katsina ní olè páálí ẹyin 15, Quran àti ẹ̀rọ ìpè alágbèéká. Níbo ni ilé ayé ń dorí kọ? Ilé-ẹjọ́ àgbà dá ẹ̀wọ̀n fún bàbá tó bá ọmọ rẹ̀ méjì lò pọ̀. Ìmọ́lẹ̀ Akíntẹ̀wẹ̀ tí ó jẹ́ ọmọ ọdún 75 65 ní ilé-ẹjọ́ àgbà ti dá ẹ̀wọ̀n ọdún 5 gbáko fún látàrí pé ó bá àwọn ọmọ rẹ̀ obìnrin méjì ní àjọṣepọ̀. Gẹ́gẹ́ bí aláríwísí ìjọba ṣe sọ, ọ̀gbẹ́ni Felix Awoniyi ó ní ọ̀daràn náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2019 ní ìlú Adó Èkìtì. Awoniyi tẹ̀síwájú pé bàbá òun ni ó ti bẹ̀rẹ̀ sí bá àwọn ọmọ rẹ̀ lájọṣepọ̀ láti ìgbà tí wọ́n ti wà ní ọmọ ọdún 9 àti ọdún 13 ní kété tí ìyá wọn ti di olóògbé. Nínú ìdájọ́ adájọ́ John Adéyẹyẹ ó ní kí bàbá òun lọ sí ẹ̀wọ̀n ọdún 5 láìsí sísan owó ìtanràn. Ṣé ìfẹ́ rèé o tàbí ìlara ọkàn? Obìnrin kan yìnbọn fún olólùfẹ́ rẹ̀ látàrí wípé kò bá ṣe àríyànjiyàn. Arábìnrin kan tí ó ń jẹ́ Jenilisha Lawrence ti yìnbọn fún ọ̀rẹ́kùnrin rẹ̀ látàrí wípé ìyẹn kò bá ṣe àríyànjiyàn lórí ọ̀rọ̀. Nínú ìròyìn tí a gbọ́, ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní òpin ọ̀sẹ̀ ní ìlú Newcastle ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn agbófinró tí ó wà ní Shreveport Police Department ní kété tí àwọn gbọ́ ìpè ní àwọn dé ibẹ̀ tí àwọn sì bá ọmọkùnrin tí ó jẹ́ ọmọ ọdún 24 34 tí ó ní ọgbẹ́ ìbọn lára. Ní báyìí o àwọn ọlọ́pàá ti ń wá arábìnrin ọ̀hún ẹni tí ó yìnbọn pa ọ̀rẹ́kùnrin rẹ̀ látàrí wípé kò bá ṣe àríyànjiyàn. A kò ní rí jù báyìí lọ fún ti ọ̀sẹ̀ yìí, ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí Olúwaṣèyí Jọládé, oníròyìn.